pọ̀ mo rògùn rèé fọṣọ mo délé mi ò rí bí dùn ní. I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, if I should cry me a river or sob softly within me, oh I don't know what to do. Èmi ọmọ ń bá ṣe o. If I should smile through the tears, weep in solitude, oh I don't know what to do. Èmi ọmọ, though I know it's better on the other side, and I know it's peaceful in paradise. We are pained. You had to leave us this soon. Oh, we are pained. Ẹ̀yin ká ilé ẹ̀rín wò. Àtàǹpàkò sí ọwọ́ di làgbà o. Ọ̀sán já ojú ń ṣàn. Olùfẹ́ gbogbo ń fojú ṣògbèrè ẹ̀kún. Abẹ́ orí kékeré já lórí. A ò fẹ́ kó lọ. Ìbídùn. A ò fẹ́ kó lọ. Àbí ń pé ó wá gbàkàrà kó fi jẹ̀kọ àtọmọ wálé. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí o. Níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ. Good. We're going to start the prayer right now. Okay? The lady, pastor, are looking for you. No, please, yeah, there are people here. Okay, sir. Okay, sir. I am thankful that my son did. Next time you want to do? Wọ́n yẹ bá gbélé ka ẹ̀kọ́ la. Ó lè fẹ́ náà gbogbo ní. I'm thanking God. I am thanking God. I'm thanking God. My weight, in fact, my weight was not. In fact, I was misleading at the beginning. It's a very positive thing. Nothing worked for me. Nothing worked for me. The was working ready in hospital. You know, test last one is about 800,000. I know. My friends, Nearly 800,000 ordinary common test. Ọ̀gbẹ́ni director yóò sàn àgbẹ̀ òkèlè wọn. Ìtàgé máa bọ̀ ní ìlú àìsàn. I'm thanking God. It's a grace. We are family bow. We are family bow. We are there. We are there. We are there. Amen. Jesus. Amen. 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 We are family bow. We are family bow. Looking at the list, I think I came my house with plenty around. Totally because we know assistant room, I will
And I put on light. Boys, I did it, I do not do what. What of that, that matters is back on. Not as a back on. I keep on with it. I saw that I saw, and then I walk up. I know the bed, I know the Kodia did to my own size of Kodia did not. I will be bed because That is right on family. Don't mind it. Baba Ijo. The Baba Ijo. No. See your father. Baba See Ijo. your father. He's happy. You can see. I'm He's happy. very relaxed. You see? I'm thanking God. Telling you. I am thanking God. I You am are thanking God. I'm thanking You are God. listening to him. Did you honestly? The long time they moved to Sudan. In this trip, I don't know what he was thinking. This is Fumio. Tosi, come on, no. It's not time to sleep, oh. She's not sleeping. She's on Facebook. She's writing. She's writing. Don't mind her. No, they one on my She's not sleeping. feel so. This is Mr. Retired. You may not know her. Don't worry, I will introduce her better later. May not know her. This is Tosi. I can hear your voice too. This is Mama Leah. Mama Leah. This is another mommy from Leah Bando. They are all Leah. This is another Baba Ijo of CNS. You know Pujide now. He's shopping life in Nigeria. Living. This is Gama. This is Gama. To see you remember. And this is Mama Lucille. You know her now. Momsi, Right and Pali. Who the two of them? My father said they are the ones that kill our mother. That's what my father said. Though. You know Yarunke is very troublesome. She trouble our mother very well. These are the ministers of God. They are putting their heads together. Somebody is at the gate. Don't mind that sound. That's the alarm. You know my friend. I don't know. Ariba. Jeremiah ló lè sọ pé Ọlọ́run má dáyà fún má dérú bàrí ajẹ́kọ̀ọ́ ti dé adé stage kan tó jẹ́ pé agbára ká àbí mo parọ́sà èrò prophet tó lè máa sọ yẹn. You know our father is special apostle, so he's preaching now. Ẹjọ́ tí ká bẹ̀rẹ̀. Ẹjẹ̀ bá mú fàtí. Mommy, everything is just coming in. I can see her from afar. Over 1 hour she's been in traffic. That's Nigerian traffic for you. But thank God she's there. This is Adushi. Mommy and Lema. Mama will tell her here. Oble and Lema. You're welcome, ma. Adipe, you're welcome. Dupe has not been coming to see our father. We will give her query. You don't need any. We will give you. Can you see me doing video comments on myself? Okay, oh, that's why I tried to capture. Báyé gbógun létò bíbẹ̀ asán lórí asán. That's from say it's only sleeping. At the appropriate time, she will rise. She will wake up. Yes, ma'am. This is one not here that is taking care of our father when I'm not here. I live in Bola.
Hello. I'm good. So we're just about setting. Anyway, the service is about commencing. Huh? Yeah. He has logged in. We saw him, but he's not putting on the video. I guess maybe because of the work. But what is online, to see his desk. I have not seen what it is. Yeah. The world is crashing. But today we give glory to God for giving him life to see this day. And those are power not letting me. Thank you for allowing. I'm talking to me. I join you in the àjọyọ̀ wípé màmá wa gbé ìgbé ayé rere, àjọyọ̀ wípé bàbá wa náà wà láyé lẹ́yìn. A máa ṣe posthumous ceremony pé a ní lè ṣe nítorí ti bàbá, nítorí bàbá wà láyé láti lè kóra wa jọ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo àwọn ọmọ náà níbi tó ní kálukú wọn wà, ìpè Ọlọ́run dá wọn sí. So àjọyọ̀ la fẹ́ ṣe lénìí. Kò sí ọ̀rọ̀ tá a máa sọ tó gbọ́dọ̀ mú ẹkún jáde. So we must rejoice in the Lord for what he's doing in the life of this family, and particularly in the life of our father, celebrating the life of our mommy that passed on, and in the life of the children and grandchildren wherever they are all over the world. And I know that the Lord that has started the good thing in our life will accomplish it in the name of Jesus. Amen. So we are starting the program now, and it's going to be a very short and brief program so that we can all go back to our respective places of work or business. The Lord will be with us in the name of Jesus. Amen. Okay. Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi. Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi. Wá sọ́dọ̀ rẹ gbà mí. Níbi àgbélébù. Èmi ṣẹ̀sùn mọ́ ìwọ kú. Oh,
Bàbá nípasẹ̀ Jésù Kristi adúpẹ́ lọ́wọ́ yín àṣeyín lọ́ba àfògbò ọmọ yín fún ọ̀gbẹ́ tẹ fún wọn lójú ní bàbá àgbọ̀ ọ̀pẹ́ wa àbá ìdílé òtítọ́ láyọ̀ ìpè ẹ̀ wà pẹ̀lú wọn wa ẹgbẹ̀ kan fún wọn sílẹ̀ ẹ̀dá ẹjẹ́ agbẹ́lú ayé wọn bàbá àgbọ̀ ọ̀pẹ́ wa bàbá gba àyìn wọn wa fún tó ń ṣe ìrántí tí bàbá papọ̀ ní olúwa gbẹ̀yìn bàbá àgbọ̀ ọ̀pẹ́ wa torí bàbá tún lẹ́sẹ̀ yín olúwa wọ́n sìn níwájú yín olúwa ní gbọ́jọ́ ayé wọn bá gbọ́ ọpẹ́ wa bàbá à ń lọ sínú iṣẹ́ tí ó máa wà pẹ̀lú ọlọ́dún àná gbogbo àpàṣẹ sí nínú ọ̀rọ̀ wa nínú èrò wa nínú ìṣe wa nínú bàbá dáríjì wa dára kì í bí wa jì dárí kò tí a wá jì olúwa bàbá wá wà pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ olúwa fẹ̀jẹ̀ rẹ yà wá símọ́ olúwa fi ẹnì kankan wá símọ́ olúwa fi jẹ́ kúta sí lóde máa yà á símọ́ lẹ́dàá olúwa wá darapọ̀ mọ́ wọn lẹ́dàá ó ní àgọ́ náà wà pẹ̀lú àwọn tirẹ̀ yóò sàn bá wọn gbé wá darapọ̀ mọ́ wọn lónìí ẹlẹ́dàá ọlọ́run bàbá ọlọ́run ọmọ ọlọ́run ìmọ̀ wá sọ̀kẹ̀lẹ̀ sáàrin wa ògo ikú farahàn nínú ayé wa pátí bá ṣẹ́ẹ̀sì náà máa wà pẹ̀lú wa ẹ bá ṣẹ́ẹ̀sì náà olúwa lẹ́yìn pé ṣẹ́ẹ̀sì kẹ́lẹ̀ wá yìn kẹ́lẹ̀ wá gbẹ̀yìn ga nípasẹ̀ Jésù Kristi olúwa wa àdúrà olúwa. bàbá wa ti bẹ̀rẹ̀ ọmọ rẹ̀ ìjọba rẹ̀ dé ìfẹ̀fẹ̀ bá ṣe ní ayé wọ́n ti ṣe ní ọ̀run fún àwọn ìjọba ọdún dárí ẹ̀ṣẹ̀ wájú wa láti dárí ìṣẹ́ wa máa wá sí ilé o nígbà wà lọ́wọ́ kristi ìlú ìjọba ìtúlẹ̀ agbára ìtúlẹ̀ owó ìtúlẹ̀ láéláé. ọba ọmọlá ṣe ọba ọmọdé fi àṣẹ sọ̀rọ̀ nípa gbọ́ ìlú nípa sí àdúrà wa ó jẹ́ kó ṣe bẹ́ẹ̀ àṣẹ Jésù Kristi ìgbéra wa. ní ká máa tẹ̀síwájú nípa orin ọpẹ́ bí àrẹ́s 93. afọpá fọlọ́run lọ́kàn àti lóhùn wa ẹni ṣòwò ìyanu nínú aráyé yíyọ. Ọba onímọ̀ rẹ̀.
Olúwa wa, orúkọ yìí ti ní ìyìn tó ní gbogbo ayé. A dúpẹ́ ìjọ mímọ́ Kérúbù Séráfù, a parapọ̀ mọ́ ìdílé àwọn bàbá wo Òdútọ́lá, a sọ pé ògo ní forúkọ yìí. Ògo ní forúkọ yìí. Ògo ní forúkọ yìí. Ẹ mú ọmọ yín lọ síbi ìsinmi. Olúwo ò jẹ́ kí ilé tó fi sílẹ̀ kó dàrú. Ẹ̀rù bà wá púpọ̀ lórí àwọn dádì wa. Olúwa àyáfò wa tó pọ̀ púpọ̀, ṣùgbọ́n torí pé o jẹ́ Ọlọ́run, ẹ bá wa dá wọn sí. Olúwa débí láàárọ̀ yìí, a jọ sọ̀rọ̀, wọ́n gbọ́ ọ̀rọ̀ wa, ojú wọn là, wọ́n rí wa, àwa náà rí wọn. A dúpẹ́ lórí àwọn ọmọ. Olúwa a dúpẹ́ lórí àbúrò, a dúpẹ́ lórí ará, a dúpẹ́ lórí ọ̀rẹ́, a dúpẹ́ lórí ìjọ tó fi sílẹ̀. Ìpè wọ Ọlọ́run ò ṣekú yẹn ní àkúfà, ọmọ nírú ìyàwó ló kú yìí. Àdúpẹ́ gbọ́ ọpẹ́ wa gẹ́gẹ́ bí ẹgbẹ́ ilé ẹ̀ náà a yìn yín lógo nítorí pé ipò wọn lódodo la mọ̀ pé ó ṣófìfo ṣùgbọ́n ẹ̀mí wọn ò kúrò láàrin wa. Ọ̀rọ̀ ṣítí tó ń sọ fún wa bí ìyá bí ẹ̀gbọ́n, Olúwa rántí rẹ̀, Olúwa ẹgbẹ́ náà túká, Olúwa gbọ́ ọpẹ́ wa. Àdúpẹ́ gẹ́gẹ́ bí ìjọ Sùúrùlérè, Olúwa yìn yín lógo nítorí pé a ó máa yìn yín torí abẹ́ wọn la dúró sí báyìí. Olúwa bàbá gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ gẹ́gẹ́ bí oore ìlú Èkó torí orójú ráyè la ṣe ń rántí pé àwọn màmá wa ó pọ̀ ọdún kan lónìí. A jáde nínú ilé ẹnì kọ̀ọ̀kan, Olúwa ò jẹ́ kájálù jálù wá. Ọlọ́run ògo bàbá gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, bí orílẹ̀-èdè náà ṣe ń mì bí ẹkùn àgbò, ìwọ Ọlọ́run yìí ẹ̀sìn jẹ́ Ọlọ́run wa síbẹ̀. Bí ẹ̀ṣẹ̀ wa ṣe pọ̀ tó, Olúwa ń jẹ́ Ọlọ́run wa síbẹ̀. Olúwa gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ lónìí Ọlọ́run. Lẹ́yìn ọpẹ́ yìí má jẹ́ a sọkún Ọlọ́run. Olúwa
àwọn ilé lónìí láti sọ pé ìyìn yẹ Ọlọ́run lẹ́yìn rẹ̀ bàbá má jẹ́ àpòṣe Olúwa lórí àwọn ọmọ má jẹ́ àpòṣe lórí bàbá má jẹ́ àpòṣe lórí ẹbí má jẹ́ àpòṣe àwọn àyìn títí láé Jésù Kristi Olúwa wa. Àmín. Ọba ọmọ aláṣẹ ọ̀run, ọba ọmọ tí ń fi àṣẹ sọ̀rọ̀ nípa agbára ẹ̀jẹ̀ Jésù sórí àdúrà náà, fàṣọrun gbọ́ ọpẹ́ wa nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Iye, iye, ẹ̀mí ènìyàn lógo. Báyìí a fẹ́ it's been 1 year now. A fẹ́ testimony about our mom, testimony about our dad, for God to have kept us to today. Àwọn ọ̀pẹ ọlọ́run ní ìṣòro ìyàwó ńlá. But lè ṣáná máa ń rọra wa létí àwọn nǹkan tí màmá wa ti ṣe sílẹ̀. Àwọn nǹkan tó mú wa dúró nìyí pé bí màmá tilẹ̀ lọ gẹ́gẹ́ bí bàbá Kọ́rọ̀dé ṣe sọ nígbà tí bàbá Fákẹ́yẹ lọ wípé bí wọ́n tilẹ̀ ṣaláìsí wọ́n ń fọhùn síbẹ̀. That means the legacy tí màmá fi sílẹ̀ a fẹ́ kí a sọ ní ìkànnì méjì kí a tó tẹ̀síwájú nínú program yìí. Olúwa yóò gbọ́ àdúrà wa. Àmín. Ẹ̀yà 1, 2, 3, 4, 5. Praise the Lord. Hallelujah. My name is and I first knew that she was a patron in True Divine Faith. I was the secretary there. And Daddy Muwa gẹ́gẹ́ bí ọmọ, you know, and especially us, the officials, we were very, very close to him. And despite that, I jẹ́ obìnrin, mọ́mí ò wò wá pé ṣẹ́mọ̀ wípé kó má lọ jẹ́ àwọn tó yẹ pé wọ́n máa fẹ́ gba ọkọ wọn, you know, especially me. You know, she took me like a daughter and made sure all her children, Tosin especially, and even the ones abroad, Toba Tide Wani, Fumi, Jo. Then at that time, I had the Fashion Institute. Wani, Jo, Odebami Ron Shofawa, Blue, and walking, wash on Nigeria, jackets, you know. Then Tosin too. Tosin was like my aburo. She would tell me everything about her and everything, you know. And I was doing jewelries then. All her jewelries, in fact, she will ask me, my daughter, we need cross, we need chain. You know, she didn't take me like Benipe, Moteje. In fact, at the time, I was closer to her than Daddy, you know. And she was such a lovely, lovely woman. She sees me in church, see me tear so when I got to know she died, the first thing I asked Tosin was, how is Daddy? Because I knew we were very close. I would come here, I would go upstairs. You know, it was that kind of thing. You know, when I had my own 6 years ago, they both came to my house. You know, so they were family to me. And when I asked, I said, how is Daddy? Can I speak with him? He said, with me, see the bouncer. I think it was the second day she died. Because I knew that it's going to be a big blow on him. And thank God for today. When I saw him on Saturday, I didn't even see him. I was eating. Mo wá rí brother mi tọkàn bọ̀, wọ́n tẹ̀lé wọn. Mi ò mọ̀ pa wọn ni mo wá ní kí ni bàbá fẹ́. Wọ́n wá ní wọn fẹ́ nǹkankan. Ìwọ lọ wá rí ní èmi. Wọ́n bá dìde nítorí Daddy, he had changed. I didn't recognize him. To me also now came pé wọ́n ti ń béèrè pé ṣé kò ṣe fún mi nìyẹn ni kí ni mo ṣe fún tí ò kí mi. I didn't see him at all, and I just went on my knees and said,
ẹ má bínú, ẹ jọ̀ọ́ mi ò rí yín ni. Daddy, kí ló ṣẹlẹ̀? I said, wọ́n láwọn tí ń lọ, mo ní àwọn jẹun lọ́wọ́, wọ́n ní àmà tẹ̀lé, wọ́n ní rárá jẹun tán, màá dúró díẹ̀ sàlẹ̀. It was like that, and I went downstairs. I saw my brother. So today when I came back, because I saw him, when I go to church, I told my shepherd, and the shepherd in council, I saw Baba Obutola, I did not like the state I saw him. My shepherd said, sometimes when things like that hit you, for somebody that is close, who marry back, when I did not recognize her, I had to start begging them. So today when I saw him and he was walking, and I didn't have a choice to say, Daddy, I am so happy seeing you like this. Yeah, that day he was using a stick, and I'm hoping, this is not the man I know. But I thank God for today. I thank God for your life. I thank God for the life of the children. I thank God for the life of the church, for all of us that are here. And for Mommy, she was an exemplary woman. She was a mother, a wife, everything. She was a friend. She was everything. And God bless her soul. God bless the children. Ọlọ́run á túbọ̀ dúró ti bàbá wa. Ọlọ́run á dúró ti àwọn ọmọ. Thank you. Torí ọ̀rọ̀ wọn nígbà bábá náà ní tó bá 40 years ṣe lè sọ̀rọ̀ náà pọ̀ lẹ́nu ayọ̀ lè mọ bẹ̀rẹ̀ ṣùgbọ́n mo kọ́ nígbà tí máa mọ sísá wọn kó wa lé wọn lọ́wọ́ sísí kéékèèké ni wá nínú bíà sísá ò wá wò wá pa kéré o àwa pa kéré yẹn gbọ̀ngbọ̀n àwa lọ̀rẹ́ wọn ló máa kọ́ wa wọ́n máa kọ́ wa. In fact, mo dúpẹ́ lórí life daddy náà torí almost every time là ń waste time daddy àwọn láti daddy ti ń kọjú lọlé daddy àwa fẹ́ bá màmá wa sọ̀rọ̀ wọ́n ṣe bíi bàbá ní pàtàkì tí kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ ni pé mo rí Ọlọ́run gẹ́gẹ́ bí ọba tó tóbi jù torí pé nígbà tá a ṣe sìsá ní last year ẹ̀rù bà mí pé kí ni daddy ṣe fẹ́ dúró ṣùgbọ́n lẹ́ni ọba àwọn ọba jẹ́ kó dúró ó dì wọ́n mú ní ìgbà ìdánwò ó gbàdúrà fún wọn ní ìgbà ìṣòro Ọlọ́run fi hàn pé onígbàgbọ́ òdodo ni wọ́n lé àwọn tó túbà dúró tí wọ́n tó ń rí wọn every time tó dábàá gẹ́gẹ́ bí obìnrin àlè wá wọn lọ títí ṣùgbọ́n wọ́n àwọn lẹ́mìí adúpẹ́ lọ́wọ́ yín dédé ẹ̀gbọ́n ìkọlọ́n kó jọ kó sọ ẹ̀san ayọ̀ fún wa sista mò ń sọ fún sista mi nígbà tá ń bọ̀ wọ́n jẹ́ ẹni tó máa ń dùn ènìyàn nínú tí ẹ bá ní ìṣòro kan in fact irú tèmi ẹjẹ fi tèmi ṣe sample wòlíì ni wọ́n sista fúnra ara wọn kọ̀kọ́ dáa ni mo rántí ọdún kan mo jẹ́ nìkan tí ò ń sọ̀rọ̀ mi fún yàn bí ikọ̀ yẹn tiẹ̀ ń ta mí báyìí sista dẹ̀ pè mí ọ̀nàgbìn àwọn ọmọ pò ní sọ̀rọ̀ o bẹ̀tìgbọ́ kan ń trouble lẹ mo ní kò sí nǹkan kan tó ń ṣe ní sista mo ní padà sí mi mo ní nǹkan kan ń ṣe ẹ́ mo ní dà n tó ń ṣe mí ni wípé ibi tí mo ti ń tajà mo ní obìnrin náà bẹ̀rẹ̀ sí disturb wọ́n ní kí ló fẹ́ ṣó fẹ́ increase mi ó ní òun increase àbò fẹ́ tà àwọn ọlọ́kọ̀ọ́kọ́ sọ fún mi bí ìyàwó kò tí eclipse mi kó lè tarú nǹkan bẹ́ẹ̀ wọ́n ní kí n padà lọ kí n lọ bá pé bóyá ó fẹ́ tà ni n bá dẹ̀ lọ bá wọ́n àìmọ́ níṣẹ́ fẹ́ tà ìbí náà fẹ́ tà ni n bá padà wá bá sísà mo ní sísà náà wọ́n náà tí wọ́n pọ́n tó ń ṣe nìyẹn èlò ló náà ń fẹ́ tà sísà ló kọ́kọ́ kó ìdajì owó yẹn sílẹ̀. She has been a mother. Ṣé wá rí gẹ́gẹ́ bá ṣe jẹ́ olórí ẹgbẹ́ yìí wọ́n pè wá ta ló ní ìṣòro nínú ẹgbẹ́ financially ọ̀rọ̀ sísọ ẹ jẹ́ ká pè wọ́n ọba má sàn nínú ẹgbẹ́ sister we help us ṣẹ́lẹ̀ láti gbà tó ti kú bí ilé ṣàìrántí wọn torí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ oore ní inú ilé à tí èmi ò lè sọ tán mo mọ tínú ilé àmì mo ti wù mí mo mọ sára mi mo mọ gbogbo tó ṣe fáwọn ènìyàn mo gbà ládùúrà pé gbogbo tó ṣe kalẹ̀ ní agbára Ọlọ́run bó ṣe dá lẹ́yìn ọdún kan yìí bàtí àdá bá ń ka ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí ọmọ lórí ọkọ Ọlọ́run á bá mi dúró ti ìdílé náà gbogbo iṣẹ́ tó ṣe kò ní jóná ọjọ́ olótìtọ́ I have to say this wọ́n jẹ́ ẹni tó ń sòótọ́ wọ́n ń fi ọ̀rọ̀ gbòbá ikọ̀ máa twist ọ̀rọ̀ bí nǹkan bá ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ tá lè pé sísá nǹkan bá ń ṣẹlẹ̀ o
ó máa sọ bó ṣe rí ìwọ ló ṣe báyìí ìwọ ló ṣe báyìí ògún bí yóò ṣe bínú ó máa lọ straight ní. ọlọ́run bá mi tí wọ́n sáfẹ́fẹ́ rẹ̀ ẹ̀yin tó wá fi sílẹ̀ ipò nìkan ìbí bàjẹ́ ní zọlọ. Praise the Lord. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìgbésí ayé mọ́mì àti lórí ìgbésí ayé dáàdì. Ìgbà tí mọ́mì wà láyé, Dénìkẹ́ ṣó ti rí bàbá ẹ̀. Mọ́mì mi tí lọ bá bàbá ẹ̀ wọ́n béèrè ọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìgbésí ayé wọn because she was a mother. She was even to my children. Tó máa sí náà ọmọ mi bá wọn máa kó wọn mọ́ra kò wá sí nǹkan kí n má ní owó Jésù ìjọba ló máa wọ́pọ̀ fún wọn lówó Jésù dáàdì wọn ti fún wọn o grandpa tún fún wọn wọn á tẹ̀lé lọ gbówó oúnjẹ lọ́wọ́ grandpa tó máa fi jẹun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé mo mọ̀ pé wọ́n wà lọ́wọ́ ọ̀tún onídùúmọ̀ ìlọ́dún òní torí mo pé iṣẹ́ rere tí wọ́n ṣe ó ń tàn wọ́n lẹ́yìn. Ìgbà tí mọ́mì kú ẹ̀rù bà mí lórí dáàdì rẹ̀ fún àwọn òkè ni. But the way I was seeing him, the very first day I met him at the airport, I couldn't recognize him. Torí irun wọn àti ògbọ́n yẹn. Mo kọ̀ wò wọ́n báyìí, láti ti rù. Mo ní ẹlọ́run mà ṣàánú wa. I will just pray that pé kíní yìí ò ní àfẹ́ ti dáàdì lọ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó dé, wọ́n náà wọn ò lè sùn, àwọn ò sùn mọ́ ojú. Tápàdàgbà ò bá dẹ̀ sùn, ó máa affect wọn. So we took it upon ourselves nílé wa pé every time tó bá fi ń gbàdúrà we should always remember that. We thank God for today that he is looking radiant. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé táwọn ọmọ mi bá wà bí inú wọn máa ń dùn yàtọ̀ ni. Tí dájú ò bá jẹun tó bá ti láwọn ọmọ dájú lè jẹ plate oúnjẹ. Bọ̀ tó bá ti sí tòsí ẹ̀ máa bẹ dájú ẹ̀ jẹun Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dá wọn sí. Wọ́n wà láyé wọ́n wà láàyè ara wọn wáyé. Adúpẹ́ torí pé àtúpẹ́ ìbànújẹ́ fún wọn. Mo dẹ̀ wá ń gbàládùra pé Ọlọ́run by the time he's clocking 90, he's still waxing stronger. Ọ̀pọ̀lágbà ọlọ́wọ́ ti Ọlọ́run tó dì í mú the time yìí, àwa kọ́ Ọlọ́run ni. And dáàdì dé nǹkan tó máa ń kọ́yàn mọ́ra. Wọ́n àbú ẹ o, wọ́n pariwo mọ́ ẹ o. Ẹni tó bá ti understand wọn ẹ máa jà. But if you understand him, ebu dáàdì, èmi máa fi sanra ni. Kò mean anything same me. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. The dáàdì máa ń sọ̀rọ̀ jáde tí nǹkan bá ń ṣe wọ́n máa sọ jáde. I think that's the only thing that is keeping him going. Yes. Because when wọ́n ṣe ń fọ̀rọ̀ sínú sọ wọ́n lè sọ sí ẹ ó bí ẹnu o kùkàn tó bí ẹnu o ọjọ́ kejì wọ́n á tún bí ẹni. But I just thank God for his life because Ọlọ́run dìídì gbé wọn dúró àmọ́ kó Ọlọ́run dẹ̀ dá wọn sí for a purpose pàápàá nídìílé tèmi nídìílé ọ̀gìnní Ọlọ́run dìídì dáadáa ó dẹ̀ máa dá wọn sí. Torí mo sọ fún wọn pé lágbára lọ́wọ́ ti Ọlọ́run ṣẹ́rẹ́ ọmọ tó sì rán ṣèyàwó lójú yín lágbára lọ́wọ́ ti Ọlọ́run ojú yín apá yín ẹsẹ̀ nípa kò rí rélédè lágbára lọ́wọ́ ti ẹ̀yà ara yín ò rí rélédè lágbára Ọlọ́run àìsàn tá máa gbé kiri kò ní ṣẹlẹ̀ sí yín lágbára lọ́wọ́ ti Ọlọ́run pé àwa ń gbé dáàdì kiri ilẹ̀ it's not going to be your portion pàtẹ́jọ́ máa lọ jẹ́ pé Ọlọ́run ẹ máa sùn ẹ máa pé 100 báyìí ẹ máa sùn tẹ́yìn jí ẹ̀ ní ọmọ láàmú ẹ̀ ní dá àwọn ọmọ yín láàmú lágbára Ọlọ́run nítorí ọlá àánú kan tẹ́ ẹ lò fún gbogbo wa Ọlọ́run máa fi dá yín sí Olúwa ṣe. Mo gbé Ọlọ́run bí alẹ́ bí ààrẹ ńlá lórí ìdè Òtítọ́lá ní gẹ́gẹ́ bí ẹnìkan mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi lórí ọ̀fẹ́ láti wọ màmá Òtítọ́lá àti bàbá Òtítọ́lá. Mo mọ̀ wọ́n mi ò rí wọn gẹ́gẹ́ bí ẹni tí mo mọ̀ níta torí wọ́n bà mí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn àti ní àwọn tó wọ́n fún mi. Mo rántí pé nígbà tí màá wà láyé ìyá gíga ní bolodé ìyá gíga mo ti ń dúró di ẹ̀kọ́ tó bá ti pẹ́ kan tó dé bàbá ò ní sílẹ̀kùn àmọ́ nígbà máa mo ti wà lójú ọ̀nà. She has always been there. Nínú ìgbà tí wọ́n ta ṣe posthumous birthday wọn mo kọ kíní kan sórí Facebook mo ní alámọ̀ràn mi ni màmá Ìyábọ̀dé Ọláyíwọlá Òtítọ́lá tí ẹrù yẹn bá wúwo tí mi ò mọ̀ tí mo fẹ́ gbèsò sí bàbá ti jókòó sí pálọ̀ bẹ́ẹ̀ yẹn máa ń bí ó dà ìpín láàrọ̀ bá fẹ́ sọ bàbá wá jókòó bàbá sọ
ṣáàrí bí ẹrù yẹn ṣe wúwo báyìí ó máa di tissue paper mọ́ mi lọ́wọ́ to make it so light kò tiẹ̀ ní mímí ní ìsinmi mọ́ so each time tí n bá ti wá n bá ti pé ìyá gíga ń bọ́ ló wà wá nínú ìbọ̀ grandma tí má ti dé mo wá tún rántí pé tá a bá tún jókòó sísàlẹ̀ mo fẹ́ fi hàn pé ìrẹ́pọ̀ tó wà láàrin àwọn àti bàbá tá a bá jókòó sísàlẹ̀ tá a bá ń sọ̀rọ̀ wọ́n máa ní ìyá gíga máa wo táìmù bàbá ẹ̀ máa tó tún pé o òkè lọ́wọ́ ìsàlẹ̀ làwa wà within the short while wọ́n á ti pè ẹ ti ríra yín ẹ tó lẹ̀ sí sọ̀rọ̀ tí bá wọ bedroom wọn yàrá àwọn méjì máa jókòó they like one body they have one soul kò sí nǹkankan tí ó gbé déwájú wọn tó wúwo fún wọn láti ṣe morally financially spiritually kí nǹkan ga kó wúwo láyà mi báyìí màmá sọ fún pé má wọrí ìbáṣe máa ṣe yàn wọn á ti dì mọ́ mi àjọ máa jókòó wọn ni ó yá jẹ́ kájọ sọ̀rọ̀ ìyá àtọmọ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé wọn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lórí àwọn ọmọ wọn Ọlọ́run jí èmi ni fún wọn màmá Ọlọ́run fún màmá lórí ọ̀fẹ́ láti lo ẹ̀mí wọn láti fi ṣe kíni láti fi tọ́ wọn ọ̀run dẹ̀ gbà fún wọn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí bàbá I call him my darling grandpa because grandpa làwọn ọmọ máa ń pè wọ́n but I call him my darling grandpa tí grandpa bá ru sókè tó bá yá ọ̀sọ̀ pé wọ́n ló mọ̀ ọ̀rọ̀ tó sọ tó lè dàbí òkúta tó bá yá ọ̀sọ̀ pé mo kọ èmi sọ tèmi fún ẹni o ti mọ̀ mí màá sọ ó bí ẹnu kò bí ẹnu tèmi ni mo sọ yẹn and that is the end. He has this compassion for everybody. If tó bá ṣe ń bínú but tára wọn bá ti balẹ̀ tó bá jókòó tì wọ́n nǹkan kan ṣe ẹ́ ò dẹ̀ sọ̀rọ̀ he will make sure that pé nǹkan tó wà nínú ẹ̀ yẹn àwọn tap into it to get solution to it. Mo gbàládùra pé ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run fi jogún fún yín lórúkọ Jésù ọ̀run òní fi sílẹ̀ lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ láti lè dúró wájú Ọlọ́run alààyè bẹ́ẹ̀ ṣe ń dúró ẹsẹ̀ yóò ní yẹ̀ lórúkọ ti Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè níjọ́ tí wọ́n sọ pé màmá papòdà mo wò pé this is the end of life. Ta ni mo fẹ́ fọ̀rọ̀ níbẹ̀ because ìgbà tọ́jọ́ tó máa lọ dáàdì ṣì wà Nàìjíríà wọ́n ní tó bá ti fẹ́ lọ àlọ́ ní mo fẹ́ lọ ṣòwò ọmọ o that is her language mo fẹ́ lọ ṣòwò ọmọ wọ́n tún ti ń pè mí o but the last time she was going wọ́n wá dì mí wọ́n ní yàrá òkè ọ̀rọ̀ tájọ sọ àti ìparí ọ̀rọ̀ wa o tí n bá padà dé àjọ máa sọ ṣùgbọ́n mo ṣe ń bá mi dúró tilé má fi lé sílẹ̀ o I never knew that was the last tí ma fi rí wọn sójú meanwhile máa ń bára sọ lórí phone but the last straw of it mi ò rí wọn bá sọ̀rọ̀ ohun kan tí ó wá jọ mí lójú ni pé ìjọ tí màmá wọlé tí wọ́n sọ pé yes wọ́n fún sí mother help ní Nàìjíríà mo ò ní grace láti wá síbẹ̀ nínú tọ́lẹ̀tì mo wà mo dẹ̀ gbọ́ ohun yẹn tó sọ pé ó dẹ̀ pè mí ẹ̀mẹ́ta bó ṣe máa ń pè mí ìyá Rónkẹ́ mo wá òfin màmá ni mo gbọ́ ó jẹ́ pé òun ti lọ sinmi ó sinmi nínú Kristi màmá sinmi ní ọ̀yà ọkàn ya Kristi mo gbàdúrà lọ́rẹ́ ló pé bí Olúwa ti ń bẹ láàyè síbi ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní dìbàjẹ́ gbogbo àwọn ọmọ àtọmọ ọmọ àti bàbá Ọlọ́run bá mi pa wọn mọ́ bí ilé yìí ṣe ń dùn tí kò kan lórúkọ Jésù ìbànújẹ́ òde wọnú ilé lórúkọ Jésù àwọn ní ayọ̀ ló má gbé àgọ́ àlọ́ lódò ayọ̀ ló má bá kún ilé lórúkọ ti Jésù mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí bàbá at the point in time láti mo wá bá wọn jáde àsọ pé màmá yóò kó jáde láyà o tó máa wọ́ wọn bá mi jókòó bọ́tà wà ní ìwọ̀n àwọn sọ pé ìyá Rónkẹ́ kò tiẹ̀ yé mi dájú oyè yín ẹ mọ nǹkan tó wà bẹ́ẹ̀ you have to stay for us you have to stay alive for us wọ́n ní stay alive for you mo ní yes stay alive for you because àwọn ọmọ pọ̀ tá a ṣe ń rí tá a sì fẹ́ rí yín àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ yìí sí mo ní tí wọ́n ti dé sí I want to go to grandpa's house wọ́n ti dé to grandpa's house mo ní so nígbà tẹ́ bá sọ pé ó ti fi pé òkò tiẹ̀ yé yín tá la fẹ́ wá bá and ẹ má dẹ̀ ti bá wọn sọ wọ́n ní mo ti gbọ́ the next thing we will now pick the Bible àwọn máa ń ṣe Bible yẹn bí bàtẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Sunday school the Lord has imbibed in him a great knowledge lórúkọ Jésù iye yín ò ní rasa ọgbọ́n àti òye àti ìmọ̀ Ọlọ́run fi fún yín níwájú Ọlọ́run alààyè lórúkọ Jésù ọ̀run á máa jẹ́ ìkúdù pípa on that day tó fẹ́ ṣe fún wọn Daddy said wọ́n ti máa ń bá wọn ní ìyá Rónkẹ́ I used to have a communion with God a regular communion but àwọn kan kọ́ lọ́ọ́ fi sẹ́dìn kí ni ìyẹn ṣe kí ni ó yẹ mo ń dájú kò yẹ nǹkan tó dé ló dàgbẹ́ ẹ̀jẹ̀ kó dà pé ó yẹ wọ́n wá ní bá mi sọ fún Ọlọ́run pé ìrẹ́pọ̀ láàrin mi àti Ọlọ́run mo fẹ́ kó padà I believe that was a key request from God
mo sọ dáàdi mo ní dáàdi ẹ má wọrí n tẹ́ ẹ béèrè yẹn òun ti fún yín and I thank God for his life each time I get to this place I look at grandpa I'm always happy tí bá rí wọn ní church grandpa you are getting younger o lórúkọ Jésù ó ní bí ìgbà ọjọ́ àwọn ènìyàn ní àmà tàbí ìgbà ìwé ni lórúkọ Jésù ẹ máa máa ro di lórúkọ Jésù ẹni kó lọ́wọ́ rẹ̀ ìwà ní fi sílẹ̀ lórúkọ Jésù gbogbo àdúrà gbogbo àtàwọn àpéjọ lórúkọ Jésù láti àwọn oníjẹ ní àwa sí i fàtí wọ́n ní bàbá ìtúnú wọn gbé ìbànújẹ́ òní jẹ́ fún wa ojúkọ́ lọ́wọ́ Ọlọ́run wa láàyè wípé a ní grace láti wà lọ́jọ́ tó láti mọ́tò màmá lábá tí wọ́n sọ pé àwọn ti màmá the next 10-20 years nínú àjò àti ìdùnnà tí wọ́n máa ṣe bàbá wọn gbàdúrà pé ọjọ́ kan ojú ogbó níwájú Ọlọ́run láàyè lọ́rọ̀ máa fi fún yín lórúkọ Jésù Kristi ló wà wá. She's a blood sister to me. She's a friend in need and in deed. She's my counselor in most cases. She's my confidant. Me and Tiago, we've been friends for over 60 years. We started our friend maybe for the village, we started our friend láti primary school. Màmá tẹ̀lé lọ sí ìdò ọ̀dọ̀ màmá máa fún wa búrẹ́dì òun náà wá sọ́dọ̀ mọ́dà mi ní òyìnbó big street nílé wọn ní Èkó àbí big street kọ́lá ń pèbè àwọn mẹ́ta ẹgbẹ́ nínú àwọn ọmọ ẹ̀gbọ́n wa bọ̀dá yín ká ìwọ̀n náà mọ̀ mí gbà yẹn we were together láti ẹ̀ṣẹ̀ pàdé I can't remember but we became childhood friends títí fi di pé I was secondary school. Àjọ lọ ṣe entrance exam secondary school nígbà yẹn la máa ń ṣe entrance exam wọ́n dẹ̀ fi mú wa nínú ẹ̀rọ la tún wá ní àwọn ọ̀rẹ́ méjì míì tó tún darapọ̀ mọ́ wa so the four of us we moved together even by the time that the school left our lọ abroad we still get in touch we never lost contact for a second àti ètò lọ Canada wọn tó wà lẹ́kìn inú ilé Ìyábọ̀ ni mo ti múra ìjọ wedding day mi ibẹ̀ náà ti mú mi gbé mi ní mọ́tò ńlá tó máa ń lò ní London limousine ló ti gbé mi lọ sí for wedding ceremony Túndé Àbíkúnlé àti Wálé they were my favourites so if I start telling the story of my life with Ìyábọ̀ it's a very long story but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti ń ṣọlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mọ́ ní àkóso alábàárò láyé mọ́ ọ̀gbọ́n mọ̀ pé Kristi àmàdúró ti wà láti wà tí gbogbo kò sí kan tí mo lè fi bò dáàdì wa mọ̀ mí fi wọn kan bò fún Ìyábọ̀ in my life in my married life she has done quite a lot tí bá mi ìfẹ́ waste time mi ọ̀dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ohun Ọlọ́run lásìkò tó kù ẹ̀mí bá dẹ̀ ní kí n confess ní olówó mi dé ìjọ ayọ̀ ni torí gbà yẹn mo ní problem lórí ọmọ gidi nígbà tó wá yá Ọlọ́run ṣe ìyanu kan fún mi ojú ọmọ yẹn wá wà sípè ìsinmi tí mi ò gbé dé so mo wá oríṣiríṣi èèyàn ló dúró lọ sọ́dọ̀ babaláwo wọ́n tún lọ sọ́dọ̀ àfáà àti lọ sóríṣiríṣi ọ̀dọ̀ pásítọ̀ sí gbogbo ẹ̀ so nígbà tó wáyà mo wá fi lọ mo ní kan báyìí ló máa ṣe ọmọ tí náà máa ń rí ọmọ ó ní kí n gbé wá síjọ ayọ̀ ni iná Ọlọ́run lè ṣe ìyanu ìwọ̀n ti first day tí mo step ìṣòro lérè ó lọ pé bọ̀dá wa yín káwá àwọn ló wá mú mi lọ sí prophet king kan tó fi páànù kọ̀ wọ́n nígbà yẹn báwa wá mú mi lọ́bẹ̀ kan gbàdúrà fún mi ọmọ yẹn wọ́n á ní kí n máa gbé wá ní every Wednesday lọ sí ìgbésà mo wá ń gbọ́mọ ẹ̀ lẹ̀ so béèrè òun ló fà mí sínú ìjọsìn yìí nígbà tí mo lọ bá bóyá máa sọ fún pé babaláwo kan wà mí kan tó gbówó o àbò oníṣègùn kan lè bá mi ṣe o but
wà mókè kò sọ bẹ́ẹ̀ fún pé kí n ká lọ gbogbo àwọn tẹ́mi ti fọ̀rọ̀ mi lọ tẹ́lẹ̀ babaláwo kìíní náà mú mi lọ òun sọ pé kí n máa bọ̀ níjọ ayọ̀ ní kí n máa rí mo dúpẹ́ lọ ọlọ́run lè ṣe àlọ́ ọmọ lórí ọmọ ló wà láyé ìgbà tó wà ní àbúrò ìlú wa ṣe lọ́wọ́ tí bá ní kí n máa kà ó pọ̀ ìyàbọ̀ ti ṣe inú ayé mi ìgbà tó gẹ́gẹ́ kò sí nǹkan tá a fi ń lò fúnra kò sí nínú n bá ti gbé ọ̀rọ̀ kalẹ̀ àìjọ fi àìjọsọ òun dúpẹ́ lọ́wọ́ ọlọ́run níbi sí ayé ẹ̀ nígbà tí mo gbọ́ òkú ẹ̀ ó jẹ́ shock and immediately ọ̀dọ̀ bàbá àbùtọ́lá ni ọkàn mi lọ because she told me no that she's not feeling fine no that is ohun tí ò dẹ̀ sọ fún mi pé òun ṣe kì í ọmọ òṣè báwo ló ṣe ṣe bẹ́ẹ̀ wọ́n rántí ìgbà tó ń lọ sí Canada the last trip ẹ̀ tó fi kú old student association wa a máa ń ṣe monthly contribution so mo wá ní kí n bá ń san tòun pé tó bá dé o òun á fún mi ní no problem ilẹ̀ bá san owó yẹn ìgbà tó yá bóyá bíi 2 months later wá pè mí ó ní kí n fún bàbá túbọ̀ sùn ní account number mi tó wọ́n á san síbẹ̀ mo ní ṣètò tó bá dé wà máa san ó ní òun ti sọ fún wọn kí n jẹ́ kán san bí kò fẹ́ jẹ́ gbèsè lọ́sọ̀rọ̀ ni àìló nù mo bá fóònù wọn kò fún wọn lákàá nọ́mbà wọn fún mi lónìí tó ń gbà tó wá fún máa rò pé ó ti mọ̀ pé àtúní padà ríra mọ́ ó tóbi ó jọ mí lójú kò tẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà olúwa ṣe pàtàkì lórí bàbá wa bàtà wa bí ní after abẹ́rẹ́ àyàn December ni mo tó la tó wá rí wọn ní àtàwọn ọ̀rẹ́ mi wá rí wọn I thank God because mọ́tà rò kọ́ ló ṣẹlẹ̀ because he was feeling better and his spirit so high mo lè fi pé ẹni tó bá ti ní Kristi ó lóhun gbogbo so whatever may be the situation with Christ in you pass through it olùwà ṣe púpọ̀ lórí àwọn ọmọ olùwà ṣe ní last Christmas mo send message sí Tosin ó wá reply me only this is the first Christmas I'm doing without my mother mo wá pè é ní kó má wọlé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé màmá ò sọ pé òun gbẹ̀yìn ìwọ ló gbẹ̀yìn màmá so olúwa dúpọ̀ bá mi wà pẹ̀lú gbogbo àwọn ọmọ náà alàgbà olúwa dúró tì mí gẹ́gẹ́ bí ṣe máa ń sọ àdúrà mi ò kí ń pọ̀ ju pé ẹ̀ńtọ́lọ́run bá ti dúró tì ó ti yege olúwa wà pẹ̀lú yín every time mo lè máa ń dúpẹ́ olúwa máa ṣe aya fún yín ibi tí ìyàbọ̀ wá ṣe ìgbé tí ìyàbọ̀ ń ṣe fún yín lọ olúwa dẹ̀ máa ṣe ìyá fún gbogbo àwọn ọmọ náà ẹ ṣáà fọkàn ìbalẹ̀ lọ́jọ́ tó bá lẹ̀ nínú Kristi ẹ̀dàgbà ìdàgbò ẹ̀yin náà máa jẹ ọmọ yẹn kalẹ̀ ẹ̀dì ọ̀gá tá nígbà tí àwọn mo sọ nígbà tí kìnìún ẹ̀sẹ̀ mo sọ fún mi ní just for the children's sake you have to be strong and you know that you are keeping strong you know àdúgbò fún yín lókun àtàkà I thank God for Ìyábọ̀'s life tó fi lè jẹ́ pé lọ́nà wa ṣe ṣe mi màá sún olú ẹ kó sì máa ṣe mí. Borí àyà olùgbàlà rẹ̀, a fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Súre, súre, súre. A member of the family. Praise the Lord. Hallelujah. Bóyá tọ́pẹ́ fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí. Tọ́pẹ́. Bóyá sọ̀rọ̀ pé Jọ́nà tó sọ̀rọ̀. Praise God. Hallelujah. Mommy was so wonderful. She was like a mother to everyone. Kò jà pé bóyá ọmọ ẹ̀gbọ́n mi lélẹ̀ àbọ̀mọ́ kúrò mi lélẹ̀. She was a mother to all. And apart from the kids, even her siblings, Ọlọ́run fún wọn ṣe okùn tó máa ń so wọ́n pọ̀.
because mo máa ń rántí àtìgbà tó akẹ́ tó bá ń ṣe family meeting tó bá ti wá sọ́dọ̀ dáàdì tó bá jókòó tó bá ń ṣe family meeting báyìí bọ̀dá mi kinní kan bọ̀dá mi ẹ jẹ́ ká pẹ́ nìyí bọ̀dá mi kinní kan àmàtìrẹ nìyí bọ̀dá mi everybody she remembers every one of them even the extended ones and their cousins so ọmọ máa remind wọn ní ẹ jẹ́ ká ṣe lé ẹ jẹ́ ká ṣe bọ̀dá mo mọ̀ nǹkan tí mò ń sọ bọ̀dá mi kinní even the kids wọ́n try láti so gbogbo wa papọ̀ náà even the children mommy was just everything as in she was a peacemaker she lived her life to merge people up as in kó bá sí wà tí wàhálà bá wà wọ́n máa wá bọ́ ṣe máa so wọ́n pọ̀ ní tí mo dàgbà tí mo ń rí nínú wọn mo máa ń rí dáadáa she's always bọ́dá mi jẹ́ ká ṣe bẹ́ẹ̀ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ bọ́dá mi náà bá ṣe máa ṣe lélẹ̀ wọn ò sọ pé bí wọ́n ṣe jí obìnrin tó dàgbà yẹn even àwọn tí wọ́n tó jẹ́ older siblings wọ́n tẹ́ pé bí àtọ̀ mọ́dá kìíní gan wọ́n sì máa wọ́n máa wá bọ́ ṣe máa wá wọn pọ̀ jẹ́ ọmọ bàbá ní kìíní kan ọmọ bàbá ní kìíní kan bọ́dá mi jẹ́ ká ṣe kìíní kan ilé bàbá wa tó wà ní Jẹ̀bú tá bá fẹ́ lọ sí Jẹ̀bú báyìí wọ́n máa ti jí dé láàárọ̀ kùtùkùtù láti máa ti wá dọ̀pọ̀ láàárọ̀ kùtùkùtù lábí òní wọlé ó lè má wọlé wọn wọ́n ti dán àárọ̀ kùtùkùtù dájí báyìí wọ́n ti gbé wọn sílẹ̀ léde wọ́n ti kọ́ géètì wọ́n ti gbé èrò ẹ lọ sí Jẹ̀bú kìíní kan wọ́n máa lọ ní ṣá àti tí ẹ̀mí ìbọdì ò bá ráyè wọ́n mi máa ráyè ọmọ aráyè pẹ̀lú ọmọ aráyè ní ọmọ alẹ́ àbúdá mi máa ń jọ̀ dára mi máa lọ she would go tó bá fẹ́ lọ fún functions àwọn kìíní she will be available ọmọ maker she loves peace and she loves unity she wants everybody to be together wọn ò fẹ́ kí family kó yapa àyíkọ́ tó dẹ̀ fẹ́ fáwọn ọmọ náà nìyẹn so mo miss yẹn gangan láàzín ní church gan tó bá rí mi Tọ́pẹ́ ṣó ti pé àwọn àbúrò ẹ ṣó gbúrò kínní ṣó gbúrò she's always ó máa ń fẹ́ gbọ́ ìró wa ní ayọ̀ pé gbogbo wa she just wanted us to be doing well fine and everything I really miss her because ẹ̀dúró gbọ́ ọmọ mi because she used to pray for me ó dùn mí gan but mo dẹ̀ ti sọ fún ọgbà tá tó fẹ́ ṣe birthday wọn last kínní ẹ̀ fídíò tá a ṣe although you didn't even know she was not even going to be alive I was still telling her that she was still going to carry my children but oye Ọlọ́run but I really miss her ìgbà tí wọ́n lọ báyìí àwọn náà wò pé báwọn dáàdì ṣe máa ṣe pé jẹ́ pé bọ́dí àti mọ́mì 5 and 6 ni wọ́n pé because dáàdì báyìí mọ́mì ni ẹ̀wọ̀n báyìí dáàdì ni hello dáàdì but we thank God for daddy's life pé Ọlọ́run dì wọ́n mú pé àwọn náà lè lé ìkẹ́pà àárín wọn tí wọ́n ṣe ń ta pọ́npọ́n we pray that God will just continue to be with you Ọlọ́run máa dì yín mú ẹ̀yin náà tún máa jẹ ọmọ ẹ̀ máa rí gbogbo àwọn ọmọ yín lágbọ́rọ̀ Ọlọ́run you will not use the remaining of your life to come up with my shine so Ọlọ́run á dì yín mú Ọlọ́run á mú ìdúró títí dòkun Ọlọ́run á dá wa náà sí àwọn yòókù. Praise the Lord. Hallelujah. Where do I start from? All glory to the Most High God. It can only be God that we're gathered like this day, a year after. And we can see this young man seated there. It can only be God. I remember vividly when it happened. And my other sibling, for him to come down to Nigeria, I virtually had to sign an undertaking that I will take care of him, that I'll be there. Because the way he was looking, he was so frail. Talking about our mother, well, I'm a firstborn. You may ask me how. For those that know us, well, this is one of my mothers too, because I knew them together. This is what I well, she wasn't the one that gave back to me. We had the same biological mother, but that same mother handed me over to her and said, "This is your mother." And since she came back from UK, since the book came back, we have been living together. Then I just entered secondary school. I was initially staying with my brother, that's the wife. Actually,
But since they came back, they took me in. And the way they treated me was not different from their own biological children. And that's why I have a right. And that's why even those ones, if something happened recently, that our firstborn, our own firstborn, said when they came back from UK, he was just one and said, who is this guy that had to take over my mother from me? Now much attention is being paid on him. He said it and he was angry. But later on, they got to know that I was not there to take his decision, that we are all children together. And that's our mother for you. Today I give God praise for the kind of training she put me through. My own biological mother, she had a time, but I was more with her. Because until we go to Ido, so I'll carry things, but when we come back home, I started looking for the house since I was maybe from 3 or so. Èmi àti wọn a máa ṣọ́ra wá kitchen. Ìgbọ́kọ̀ wà nù adìyẹ. Not like ẹni tó bá kọ́ yáwọ́ ni. And she will not complain. Akọ̀lẹ́ ni okay, adìyẹ yóò níwé àbí? Kò níwé, okay, it's alright. Mo ti gbọ́. That's her. A wonderful woman. What can I say about her? The way a lot has been said, and I was just wondering, bringing people together, that's another thing. Ìdílé ìdáyọ̀, ẹnìkan sọ when she passed pé ta ló fẹ́ máa kó wa pọ̀ nísìn, because she was that pivot. Eléyìí ìyá tó ẹ̀rọ ní ẹ̀ṣọ́ àmàbọ̀ ìdílé wa ẹlẹ́bọ olóògùn nìkan là kí n ṣe, but bàbá wa pọn wọn ní babaláwo ní pàápàá, but à kí n celebrate yẹn, but Muslim wà bẹ́ẹ̀, Christian wà bẹ́ẹ̀, tó bá dọdún léyà gbogbo wa. Our father here, he doesn't eat anything léyà o, he doesn't, but ìyá mi á ní mò ń lọ ẹbí mi alébẹ̀ o, gbogbo a máa jókòó àjọ máa jẹrin, ó tiẹ̀ máa náwó sí ni. Ìyá ìdílé ni a ní àwọn òtún àkọ́tí ní tí mọ́bí ọkọ́ta nìyẹn o, tèmi ni ó yọ́yá ẹ̀kọ́ sọ́tọ̀ bá mi ṣá. That's no